ayọ̀ ọdún ìdùnnú ló máa ṣe lágbára ọlọ́run ọba. Ò wá ní báwọn nájà wéréwéré, ò ní báwọn nájà wàràwàrà, lílọ bíbọ̀ rẹ̀ wá ní bárayẹnu lágbára ọlọ́run ọba o. Wọ́n pẹ́ bọ́dún bá dé o, pèrègùn àmàwọ̀ tútù wálé ayé. Ọdún rẹ̀ lóde Akóredé o, Sulaimon. Ọdún rẹ̀ lóde ni mo fi ń kí ọ pokú ọdún pokú àṣeyẹ tó ní. Mo pọ́dún ayọ̀ ọdún ìdùnnú ló máa ṣe lágbára ọlọ́run ọba. Ó wá di ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́ Igbó ọ̀rà nílé o, Akóredé o. Igbó ọ̀rà níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́. Ìwọ lọmọ Igbó ọ̀rà lásà oko, òfokùn bàrà dìrù. Òrokoroko má gbàdọ̀bọ̀ wálé náà po kí àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́. Ìlú Aláàfin Àjàgbó, ìlú Lájọ̀run Àjàmọ́ Ẹ̀dú, ìlú Lásọgbà níbi tó kọ́kọ́ tẹ̀dó sí lọ́jọ́ tó tọ́ Yàrádé náà po kí àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́. Ọdẹ ránrán níṣẹ́ àwọn bàbá tirẹ̀. Ìlú tí gbogbo ọdẹ ńláńlá fi ṣẹlẹ̀ o. Ìlú Olóṣàbẹ̀jì náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin lọmọ èjìrẹ́ ará ìsokùn ẹ̀dúnjọ bí ẹ̀dùn agbórí igi rétérété ọbẹ̀ kìsì bẹ́kẹ́sẹ́. Ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílẹ̀ alákìsà, ó wá sàlákìsà donígba aṣọ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́ ni. Ìlú tẹ̀rí ń gbé fọhùn bí ènìyàn. Ẹ̀yin lọmọ sọ̀gbẹ́dìlú o, ọmọ sàtọ̀dọ̀jà, ọmọ sọ̀gbẹ́dì ìgboro nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́ ni. Ọ̀wá mọ̀ pọ́mọ kì í nílé bàbá kó má má ní ti ya. Ìbàdàn nílé àwọn màmá tó bí ọlọ́mọ gọ́gọ́. Mo pẹ́ ṣéun máa rìn ṣó Akóredé o, ṣéun máa rìn ṣó nínú ilé àwọn màmá tó bí ọlọ́mọ gọ́gọ́. Ìwọ lọmọ Ìbàdàn nílé Olúyọlé, ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé Olódògbò kẹ́ẹ̀rí lójú ogun ẹ̀yìn ló wá kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà. Ìlú Látòṣà Àsúnbíàrò, ìlú Látòṣà Ààrẹ Ọ̀nà Kakanfò. Mẹ́bà Àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó ó sáré. Àgbàlá Ògúnmọ́lá jókòó bá bẹ́ẹ̀ lòmíràn lọ. Ìbàdàn májámájá, bẹ́ẹ̀ bá mèrè wọn ẹ ò lè máa wàdà wọn, bẹ́ẹ̀ bá máa yí ni kẹ́ ò máa lè máa yí ni padà o. Mẹ̀bẹ́lẹ́yẹlé ń lomi títẹrú tọmọ láyípo mu. Ránṣẹ́ èjìrẹ́ ń lomi abùmùbù wẹ̀ nínú ilé àwọn màmá tó bí ọlọ́mọ gángan ni o. Mo pàṣẹ ìṣàmọ́dún o, Akóredé o. Àṣẹ ìṣàmọ́dún, ọdún re, ọdún ayọ̀, ọdún ìdùnnú ló máa ṣe lágbára ọlọ́run ọba. Kò sí bó ṣe wálé pẹ́ láyé tó. Wọ́n lójú àṣà èríbi tàwòdì rọrùn. Ojú rẹ̀ ò ní ríbi lágbára dání má gbàgbé ẹni o. Iwájú iwájú lójúgùn ń gbé o. Tára báyìí ń lọ́wọ́ ń yẹjọ orí lọ. Òkè òkè ṣálò máa lọ lágbára ọlọ́run ọba o. Bó bá dọ̀dún orógbó, ó di dandan kó gbó. Bó bá dọ̀dún òbí kàṣà yọ lọ́dọọdún la ó máa rí ọ̀wọ́ bí ìran o. Ó wá ní mọ̀ṣù, ó ní mọ̀ yá lágbára ọlọ́run ọba o. Iwájú iwájú ń lò ó máa lọ lágbára dání má gbàgbé ẹni o. Fún gbogbo ẹni tí ó bá wá tí mọ̀ mí, dákun máa wí fún wọn padùn ní akéwì ń lè mí jẹ́ o.